ẹjọ́ tó lọ́wọ́ ẹ̀yà bí àmọ́ bá wa jẹ́ kó wa ẹ gbé kíákíá òrùsọ̀là lánàá program wọn ti súnmọ́. aṣọ yẹn wà nù ẹ aṣọ tí mo kó lárí yẹn wà nù ẹ. ẹni tó bá ní kí lè ní olúwa má rí justice wọ́n máa fi palẹ̀ justice mọ́ mi. àṣẹ́gun. pẹ̀lú létí mo sùn bí o tẹ́lú tó ń wẹ̀ sí òfin France. Court any court, man. Just here, come on, then. And these are the things I want you to come out to be saying word for word. Tabatu shala ibo igbe gbabo mi. Ibẹ̀ ni mo ṣe bú sẹ́kún lórí ọ̀rọ̀ mánu debo yẹn pé ó dà pé torí ibi tó dé yẹn. Mánu yẹn wọ́n ti wọ̀ pé kílẹ̀ ń bó tẹ̀lé kí CCTV bọ́ta. Nígbà tí wọn ò rí bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn, òun yí kámẹ́rà òun sí, òun dídí tọ́ọ̀nù ẹ̀ kó fẹ́ sílé wọn. ṣé bàbá Mohbad ti ẹ̀ sọ̀rọ̀ sí wọ́n ní ní pẹ̀lú ilé ìwà yìí? yìí. Òun náà mo ti sọ sọ́ọ́rí pé òun fẹ́ rí. ibi ìlú òtún wọ̀ pé kámẹ́rà òun wà bẹ́ẹ̀. Wọ́n tún wá sábẹ́ ìyẹ́rí gbogbo ẹ̀. Ó ní lára àwọn tó wà nílẹ̀ tún wá sábẹ́ kámẹ́rà òun. Wọ́n dẹ̀ ń sọ ohun tó ṣẹlẹ̀ tó dẹ̀ capture voice. Ìyẹn lèmi sọ fún ọlọ́pàá àtàwọn ẹbí bàbá Mohbad Mr. Wúlọ́mọ ẹ̀. Àṣepọ̀ yẹn ẹ̀mí ara mi mo fi ta kí ẹ̀ máa kó jẹ́ pé ibi tó ń gbé kan. So when you see all that, ṣé ẹ gbọ́dọ̀ mi? Tí máa wọ̀ báyìí pé mò ń jà for justice. Mò ń call out commissioner of police. Mò ń call out governor. Mò ń call out. Ẹ wá ní torí pé kí n lè sọ pé torí ẹ̀yin jẹ́ bá kan. Màá dín nǹkan báyìí. Mo wà nílé sọ pé ẹ sísà ń tẹ̀ ṣe òkú díẹ̀ káàtó. Ẹ lè máa wá justice but ẹ ṣètò kí ẹ sọ fún mi pé kò gbẹnu mi. Ó dẹ̀ kọ́ ọmọ tiẹ̀ sílé ọkọ̀ ẹ̀ wà nulẹ̀ kò ṣe kọ́kọ́. Ó dẹ̀ wọ́ta. Wà ní òun ní red flag, òun ní blue flag, òun ní pátá pupa. Ṣé rí ọ̀rọ̀ tí ẹ sọ lọ́sàn-án yìí? Mo mọ̀ pé bí tí o kí o ṣe o tí gbọ́ gbogbo ilé o ti gbọ́ lé ni. Díjí Bàbá ọ̀rọ̀ rẹ o. Ẹ jẹ́ ká padà sórí ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀. ẹ kàn fẹ́ máa sún ọkọ̀ ògiri ẹ máa sún wọ́n náà ń sọ fún yẹn. Bàbá Mohbad làwọn wá sẹ́ndì nọ́mbà ẹ̀wùmá yẹn sí. ọmọ ọ̀rọ̀ ni wọ́n. Àwọn ti wo àdúgbò àwọn alágbára lọ ní ìmọ̀ tó lè ṣẹlẹ̀ o. Nọ́mbà ẹ̀wùmá yẹn rèé torí mi apá fóònù tèmi o. Wọ́n dẹ̀ sọ pé bàbá Mohbad nìkan làwọn sẹ́ndẹ̀ sí o. Ta ló wá ń pe ẹ̀wùmá yẹn? Báwo ni ẹ̀wùmá yẹn ṣe máa pẹ́ wà bẹ́ẹ̀? Ibi tí mo ti wá fura pé gbogbo àwọn tó súnmọ́ bàbá Mohbad. Wọ́n wà ní kíkí ẹ̀ torí pé ó pọ̀ tún pẹ́ ní o. Kì má sọ káwọn ni. Àwọn nìkan lè sọ fún. Kì má sọ káwọn ni. Tàbí ẹ̀pà tó súnmọ́ wọn. Inú kan yá wọ́n rí sí fún àwọn ṣe ń tàbí òkìkí tó dùn àwọn àkọ́kọ́ fún wọn ni. Òní pé nígbà tó wá ìpè tó yá lọ́pọlọ mẹ́ta. ní Perkins pé. Lẹ́nì kan pè ní Bukky Jesse. Ok. Máa nébọ̀ yẹn nígbà tí mo ti tún ṣe wàhálà lọ pé àní máa mú nǹkan jáde bì. Ok. wọ́n wò pé táwọn bá ti pa CCTV yẹn já ara àwọn alẹ̀. Kò jókòó sórí àga látijọ́ yìí. Mohbad wá fún ara ẹ̀ ó mú pàǹkẹ́rẹ́ ó da ogun àdúrà ó yá lọ ṣáà. Báwo làwọn ṣe mọ píṣọ ilé ẹ̀wùmá Ẹ̀yẹ yáda nígbà tó dé stage kan tí mo ní mi ò ní gbà fẹ́. Ok. Wípé àní ibi sáàdì ilé a máa mú evidence jáde. Bukky sáré pé ilé ọkùnrin yẹn obìnrin síta yẹ́ ti Yomi ò kì í sọ̀rọ̀. Arákùnrin yẹn wá gbọ́. ó lè ní Yomi ẹ má dàwó fún yẹ́ tí kò tí fèsì ẹ wá lóhùn lókùnrin Wọ́n rẹ̀ pé ọ̀rọ̀ tí báyìí sọ. àbẹ́ ń yàgbé orin Ó ń tẹnu wọn ajá gbọ́. èèyàn Ẹlọ́pẹ́ lápò mi Samu ìwà jẹ́ ní àbúrò bàbá bàbá mi. àbòsí ni Wọ́n ní láì kọ́ ọ̀rọ̀ tó lè. ṣé ìta títí Bàbá bàbá ní àwọn òmò ọba ogun kíni. lábàjá báyìí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà ẹ sọ bẹ́ẹ̀ ẹ máa ṣàkóso Àwọn làwọn sọ. Ok. That's what Tó bá jẹ́ pé ẹni yẹn nǹkan bá sọ ilẹ̀ sọ ẹni yẹn ní kí fẹ́ẹ́ sọ́kùnrin. Ok. Orí platform yẹn Mr. Lati yẹn wá ní Mr. Yomi gbogbo àlàwà ń bì sí. gbogbo aláwọ̀ ń bẹ̀ àwọn abẹ́ ìjọ náà. Ibi CCTV tẹ̀ sọ yìí. Níbo bàbá nìyẹn ẹ fún Mr. Muyiwa yìí. ọmọ sùkè ló ń wo lórí ẹjọ́ yẹn gbogbo aláwọ̀ ń bẹ̀. Ok. Kọ́mi lọ lift wọ́n yẹn máa gba court order. Ẹ ń bèrè orúkọ máa yẹn lọ́wọ́ mi. ní ìwà wa ní kó lọ báwọn gba kọ́tọ̀dà. Owó ló fẹ́ ṣọlẹ̀ Kílẹ̀ ń bò ní. ẹ lọ bẹ̀. At the end of the day, wọ́n ní kí n fún ọ ní àdírẹ́sì lẹ́sẹ̀kẹsẹ̀. Báyẹn ṣe programme yìí. Mo dẹ̀ wọnú. tàbí Bukky tẹ̀fẹ́ bá sọ pé tẹ́tẹ́ ti máa kọ́ Yomi. Ok. ibi tí Yomi máa wọ ṣé Bukky lè wọ bẹ́ẹ̀. Ṣé ẹ ti sẹ́ndì nọ́mbà píṣọ ilé yẹn sí yàn tẹ́lẹ̀? Rárá kò sẹ́ni tó mọ̀. gbogbo Yomi ò fèsì. Kò sí. ẹ̀kọ́ tó tó fèsì lẹ́bi kó wá fún Ọkọ̀ Yomi. ṣàlàyé ní ẹ̀yìn ìgbà inú létí mo wọ̀. àwọn èèyàn kọ́ ló ń bẹ̀rẹ̀ gbọ́. Wọ́n ní pé píṣọ̀ tó lè post mo kọ́ sí iwájú ẹni bá ṣàkóso nínú ọ̀rọ̀ náà wà dà fún. Gbogbo òun ọdẹ tó jẹ́. Mr. Muyiwa yẹn nìkan ni mo wá sẹ́ẹ̀dì ẹ̀ sí píṣọ̀ iwájú ilé yẹn rẹ o. Pé àlàyé tí mo dẹ̀ ṣe, mo ní pé yàrá wà wájú. Muyiwa ló sẹ̀dẹ̀ sí iwájú sí Mo lè sẹ́ẹ̀dì sí Bukky báyìí. síta. Ó dẹ̀ pè mí pé àwọn ti rí. Wọ́n ní kọ́míṣọ̀ pé àwọn lọ́ọ̀yà lọ́bẹ̀ o. Kí Mr. Yomi lè máa lè sọ̀rọ̀ mọ́ kó bá sọ pé àwọn ọ̀ṣẹ́ kọ́kọ́ ẹ jẹ́ káwọn lọ́ọ̀yà lọ́bẹ̀ kọ́ lọ láàpù máa yẹn kọ́ gbórúkọ ẹ̀ kọ́ lè lọ
dúró títí ẹni ẹ bẹ̀rẹ̀ sí mẹ́sẹ̀gì mi oh good ṣòtí bẹ́ẹ̀ wọ́n ní ṣẹ́bẹ̀ nílé mo nínú ó dẹ̀ ní àpò ní exactly lórí fídíò lórí ó pè mí lórí fídíò kọ̀ ṣé kí n dá padà díẹ̀ ni. ó yí ibi tẹ̀ lórí náà ó yẹ ẹ bọ́sà yẹn ẹni yẹn bá dà ó tẹ̀ títí títí. ẹni yìí sábà bí gbogbo nílẹ̀ ní ṣẹ́jẹ́ kẹ́lí ṣẹ́jẹ́ dá padà díẹ̀ náà. mo ní ẹ má lọ ilé o. ìgbà tó ń lọ sọ́dọ̀ wúmà yẹn. ok mi lè sọ̀rọ̀ ẹ pa wá táàpù. bàbá Mohbad làwọn wá sẹ́ndì nọ́mbà wúmà yẹn sí. àwọn ti wo àdúgbò àwọn alágbára lọ ní ìmọ̀ tó lè ṣẹlẹ̀ nọ́mbà wúmà yẹn rèé torí èdè apá fóònù tèmi o. wọ́n dẹ̀ sọ pé bàbá Mohbad nìkan làwọn sẹ́ndẹ̀ sí o. ta ló wá ń pe wúmà yẹn báwo ni wúmà yẹn ṣe máa pẹ́ wà bẹ́ẹ̀. ibi tí mo ti wá fura pé gbogbo àwọn tó súnmọ́ bàbá Mohbad. wọ́n wá ní kí yẹn torí wọ́n kọ̀ tún pẹ́ ní o kì má sọ káwọn ni. pẹ́ ní àwọn nìkan lè sọ fún. kì má sọ káwọn ni. gbàgbé pa àwọn tó súnmọ́ wọn. ìmúkọ yá wọn rí sí fún ibi tí mo ti sọ pé àtàwọn tó súnmọ́ wọn ni òun ní pé nígbà tó wá yá létà lẹ́nì kan pè ní Bukky Jesse. ok. máa nébọ̀ yẹn nígbà tí mo ti tún ṣe wàhálà lọ́pẹ́ àní máa mú nǹkan jáde níbí. ok. láì wí láì fọ̀ olóhùn wá justice kò jókòó sórí àga látijọ́ yìí. ilé máàlù yẹn ló bẹ̀ ó post ilé máà yẹn sí títí sórí gbogbo online. báwo làwọn ṣe mọ picture ilé wọn. ẹ̀yẹ yáda nígbà tó dé stage kan tí mo ní mi ò ní gbà fẹ́. ok. wípé àní ibi sáìdì yìí lè a máa mú evidence jáde. mo wá pariwo lórí platform olórí ẹbí platform. ok. arákùnrin yẹn wá gbọ́ àwọn gbẹ̀rí kàrímọ̀ yẹn ló ti wọlé sí mi lára gbàyẹ̀ ó ń ṣòtọ́ pẹ̀lú rẹ̀. ok. òun wà pé ọ̀rọ̀ tí màá ń sọ ó ń tẹnu mọ́ ẹjẹ́ àgbọ̀ ẹ lọ pé Mr. Muyiwa Mr. Muyiwa jẹ́ ní àbúrò bàbá Mohbad. bẹ́ẹ̀ni. wọ́n ní power of attorney. bẹ́ẹ̀ni. bàbá Mohbad ní àwọn òmò pa gbogbo kíni tara ṣùgbọ́n àbúrò àwọn yìí ló ní àṣẹ àti gbogbo nǹkan tó bá ti sọ ní fáìlì. àwọn làwọn sọ. ok bẹ́ẹ̀ sọ tó bá jẹ́ pé ẹni yẹn tó bá sọ yìí lẹ́sọ ẹni yẹn níbi face tó kọ rẹ̀. ok. orí platform yẹn Mr. Lati yẹn wá ní Mr. Yomi gbogbo àlà wà ń bì sí ẹ mú exact ibi CCTV tẹ́ ẹ sọ yìí neighbor Mohbad yẹn ẹ fún Mr. Muyiwa yìí ẹ fún wọn káwọn negative kọ́ lọ bẹ̀. ok. kọ́ mi lọ lift wọ́n yẹn máa gba court order ẹ ń bèrè orúkọ máa yẹn lọ́wọ́ mi àti fún ọlọ́bẹ̀ wọ́n ní mi ò mọ̀ òun ló fẹ́ ṣọlẹ̀ fún wa ó ti gbà tẹ̀lé ẹ lọ́bẹ̀ at the end of the day wọ́n ní kí fún ọ ní àdírẹ́sì lẹ́sẹ̀kẹsẹ̀ àbáyé ṣe program yìí mo dẹ̀ wọnú WhatsApp mi mo post picture wájú lé máa yẹn tí mo yà. ok. tó gbé nọ́mbà lé ẹ̀gàdàgbà. before then ṣe ti send the number picture lé yẹn sí yàn tẹ́lẹ̀. rárá kò sẹ́ni tó mọ̀ kò sí ìyẹn ní security tèmi mo kàn ṣàlàyé ní pé neighbor kan wọn ò mọnú lé tí mo wọ̀ wọ́n kàn rí pé picture yẹn mo gbé báyìí wọ́n rí pé picture tí mi post mo kọ́ ti wájú lé báyìí wọ́n wá rí pé mo ń gbéyàn kan sọ̀rọ̀ true buzzer gbogbo òmòdé tó jẹ́ Mr. Muyiwa yẹn nìkan ni mo wá send ẹ̀ sí picture wájú lé yẹn rẹ o ní àlàyé tí mo dẹ̀ ṣe òun ní pé yàrá wà wájú ibi ọ̀dọ́ máa yẹn ó máa nílé Mohbad mo dẹ̀ send ẹ̀ sí máyì wọ́n dẹ̀ pè mí pé òkè àwọn ti rí wọ́n ní commission pé àwọn lọ́ọ̀yà lọ́bẹ̀ o kí Mr. Yomi máa lè sọ̀rọ̀ mọ́ kó bá sọ pé àwọn ọ̀ṣẹ́ kọ́kọ́ ẹ jẹ́ káwọn lọ́ọ̀yà lọ́bẹ̀ kọ́ lọ lọ́ọ̀pù máa yẹn kọ́ gborúkọ ẹ̀ kọ́ lè lọ gba court order gbàtẹ́lẹ̀ fẹ́ ṣe pẹ̀lú ọlọ́pàá mo wá retí pé kọ́ lọ ọ̀dẹ̀ pè mí jọ́ kejì èèyàn báyìí báwọn ní Mr. Yomi o èèyàn báyìí ni ó lọ síbẹ̀ orúkọ ẹni ṣe yìí nọ́mbà ìdílé mo máa pè yín o tó bá déwájú lé yẹn kẹlẹ̀ rọ́lọ́ mo ní no problem mo wà lọ́dọ̀ báyìí ó dẹ̀ níjọ́ kejì mo dúró títí ẹni ẹ bẹ̀rẹ̀ sí mẹ́sẹ̀gì mi oh good ṣòtí débẹ̀ ó ní ṣẹ́bẹ̀ nílé mo nínú ó dẹ̀ ní wà pọ̀ ní exactly lórí fídíò lórí ó pè mí lórí fídíò kọ̀ bẹ́ẹ̀ nílé so ó yẹ débẹ̀ mo ní ibi tẹ́ lọ rè náà ó yẹ ẹ bọ́sà yẹn ẹni yẹn bá dà ó tẹ̀ títí ẹni yóò dáhùn mo ní bóyá wọ́n ti lọ mi iṣẹ́ ẹ má lọ ilé o mo ní ẹ má lọ ilé o ẹ wá tẹ́ẹ̀bà lówó tẹ́ẹ̀ lẹ́jẹ̀ mọ̀ ẹ sùn ẹ ti máa ṣe jírí bẹ́ẹ̀ láàárọ̀ ọjọ́ kejì kó tó jáde kẹ́lẹ̀ gbà kí ni mo dẹ̀ sọ yẹn fún mo ní ìyẹn àtìyànjú yẹn nìyẹn mo ní Mr. Ṣèyí another neighbor kan wà nínú estate Mohbad arábìnrin yẹn kéjì ló ń jẹ́ ó ti fẹ́ ràn mí lọ́wọ́ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. ìyẹn ẹni tí ó padà gbéró. tó gbéró ìgbà tí mo sọ mo fẹ́ nọ́mbà ẹ̀ sọ́ba Mohbad mo ní tẹ bá bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ tẹ bá tù ú á ràn yín lọ́wọ́ pé tó bá fẹ́ sọ fẹ́ mi àbí tó fẹ́ mi gbé yóò rẹ̀ sọ fún mi tẹ́lẹ̀ kẹ́kọ̀ọ́ lọ bá lọ́wọ́ ẹ̀. lọ́yà lè bí pé at the end of the day next thing ó dẹ̀ ẹ pé ó náà ń pe lédi ẹ̀kọ́ náà mo ní ẹ send WhatsApp èmi ti tó tọ́ brother mi the next thing lédi yẹn kò pè ní straight kó tó di pé lédi yẹn á pè mí Mr. Ṣèyí bá send mi ní message pé ó bá send
name èèyàn kan bí orúkọ mẹ́rin àdírẹ́sì date of birth àti other private information ó bá sẹ́ni sí máa ní ta ló ní eléyìí ó ní you are about to find out ó wí pé you are about to find out okay bóyá nǹkan tó rí bẹ́ẹ̀ ni the next thing lady yẹn kọ́ pè mí pé Mr. Yomi kalẹ̀ fún ní agbo mi ẹni bá báyìí wípé ó kọ̀ ní látọ̀dọ̀ Mr. Yomi fọ́ọ̀sì TV the next thing kò bóun sọ̀rọ̀ jù ẹ lọ ó kò sẹ́ndì data òun personal information òun sí òun tó fi ń dún kòkó mọ́hùn rẹ̀ ó ń jẹ́ kó mọ̀ pé òun mọ̀ bí tó ń wà mo ní kí mo gbọ́ mo kú mo ní jọ tó lọ́wọ́ má bínú níbo ni wọ́n wà ṣe kò ṣáà ṣàdẹ́sí lé ẹni orí ṣé ń di ọ̀rọ̀ yìí. ó ní kò fi ṣàdẹ́sí lé ó níbi tó ń gbé tẹ́lẹ̀ pé ìwé kò ṣe kó ń gbé bẹ̀ gan òun kọ́ ló bẹ̀ fi rẹ́gísítà bóyá sí àwọn ọ̀rọ̀ mo ní ọ̀pẹ́ ní fóònù ọ̀pọ̀ tí bá mi jọ tó lọ́wọ́ kò dáadáa wọ́n lè máa tíráàkì pẹ̀lú fóònù mi nínú kó yàn lọ́rùn ibẹ̀ ni mo ti sáyé ìfọ́ọ̀mù àwọn intelligence community oye wọ́n lè lè pẹ̀lú àwọn ọlọ́pàá pé okay now let's start wọ́n á wó sùsùn wọ́n á gbé lọ́ọ̀yà dìde wọ́n á padà sí Nàìjíríà mo gbé lọ́ọ̀yà dìde lọ́ọ̀yà àbájẹ́ yẹn sọ̀rọ̀ ó ló da àwọn gbogbo tó ṣẹlẹ̀ mo dé Nàìjíríà mo lọ kọ statement mi ní ọ̀dọ̀ AIG akó ọlọ́pàá lọ àlọ́ sínú ilé ẹgẹ́ yẹn ó kọ statement fún ọlọ́pàá àdèwé nítorí dùn mí jù ní pé kó tó di ìgbà yẹn Mr. Muyiwa ìdè wá sí orí TikTok lórí ọ̀dọ̀ olórí ẹbí yẹn ó ní fake address lèmi múlẹ̀ mo ní àdírẹ́sì ilé ọmọ yín pé mo fẹ́ lọ sí àdúgbò Mohbad ẹ̀yin ni wọ́n kọ́ fún mi ládírẹ́sì báwo ni mo ṣe máa fún yín ní fake address torí pé òun kẹ́kọ̀ọ́ nídìí ṣẹlẹ̀ kẹta ni ṣẹlẹ̀ kẹrin ni ṣẹlẹ̀ ẹgbẹ́ ni kò ń ṣe ẹmu àdírẹ́sì ó dẹ̀ bọ́ sórí ọ̀dọ̀ olórí ẹbí platform yẹn ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ dábàá àwọn tó dẹ̀ wá bẹ̀rẹ̀ tẹ̀lé irú arábìnrin tó sọ̀rọ̀ yìí tí yín ti pọ̀ jù òun ló máa pè fún báyọ̀jà ẹni tó fẹ́ yí mi mọ́yẹ̀ ẹ̀pẹ̀ tí mo wọ báyìí pé ṣe gbówó fún mi ni ẹ wá ń yí mi ẹ sọ pé mo fún yín ní ABCD EF kí ló jẹ́ ABCD EF tẹ bá dún síwájú ilé Mohbad ẹ wọ̀ tún ibi tẹ bá ti ní first camera àbí kẹ wò sí tẹ bá ti rí àdírẹ́sì kẹtì ẹ̀ fọ́lọ̀ yẹn kámọ̀sì bọ́ sí mo fún yín ní exact place báwo lè ṣe máa bọ́ta sọ pé fake address mo fún yín wọ́n bẹ̀rẹ̀ sí ṣọwọ́ lára mi ẹ oníkàlùkù kọ́ bẹ̀rẹ̀ sí sọ kọ́tọ̀kọ́tọ̀ sórí àwọn ọmọ òwò at the end of the day ara wa ta mi pé ẹni power of attorney bàbá Mohbad rè. ọ̀rọ̀ yìí ti deep to go. ṣé ẹ gbọ́dọ̀ mi. ó yé mi. òun lélẹ̀ mo kàsára lẹ́nu yẹn agbọ́dọ̀pá lọ́bẹ̀ àṣegbò yẹn ọgbà statement ẹ̀ kábẹ̀rẹ̀ action òun ni ọlọ́wà sọ pé Mr. Yomi ọdún bá wọn gbọ́tọ̀ lọ́wọ́ ni àwọn ilé ti block gbogbo ọ̀nà CCTV yẹn wọ́n ti ṣe gbogbo ẹ̀ àwọn tó òwò ń já báwọ̀ rí bóyá àdúrà ìdè báyìí wọ́n sọ òótọ́ fún Yomi oya ọmọ ẹ wá bá mi mọ rí mi ò ládùúrà rí mi máa ń dùn ẹ mi mọ píṣọ ẹ ó wá sọ gbòye fún mi ó wá tẹsán mọ yẹn eléyìí màá dín wá dìbò ẹ tí wọn fẹ́ máa jáde kúrò díẹ̀ pé kò tún ṣàdúrà mọ́ mo ní ẹ̀mí ọmọ Fábíyì ìgbé ò lè mú ẹ bá tẹ ó ti ro ẹ bá ti ro ọmọ fún ọmọ fúnra ẹ kí ni fíìmù ó wá fèsì ẹ lọ pé bí ìfẹ́ mọ ẹni tó bí ẹni ìfẹ́ mẹ́rin tì ó wá fèsì ẹ lọ òun kására bàbá yẹn ò pè mí nobody ò pè mí pẹ̀lú tí Brian ti ṣe o tí Muyiwa yẹn ti ṣe ń gbà yẹn o mo ti wà ń court against Muyiwa yẹn civil suit and criminal suit pé ṣèyí yẹn máa lọ gbé Mr. Muyiwa yẹn máa gbé mo wá rò pé jẹ́ ní sùúrù kọ́mọ̀ bàbá investigation jẹ́ ẹ jẹ́ káwọn kó get àwọn kan tá máa get tó tọ́ bá mọ IPO wọ́n lè lọ́ máa ṣe èmi ti yí tòótọ́ ó ṣe pè mí lọ́dọ̀ commissioner of police ni ẹ pé àdúrà o òun kọ́ ló ń bá mi ṣáàtò kí n máa bọ̀ wọ́n rò pé this is an opportunity kí n ṣàlàyé fún bàbá Mohbad pé sá ohun tí àbúrò yín tẹ pè ní power of attorney tó ń ṣeré o ó ní kí n fún òun ní àdírẹ́sì tó bá ti gẹ́ẹ̀tì CCTV nígbà tó bá débẹ̀ apààyàn náà ń tọ́ sọ ní pé fake address ẹ fún ọ ní ẹ farabalẹ̀ sàá ẹgbẹ́ òdò mo dẹ̀ ṣí fóònù mi ẹ wo ṣáàtì mi àtàbúrò yín ṣé fake address lè mo ní kí n tó type picture wájú lé yẹn àti kàpọ̀ rè ṣẹ́rí àbí tó wà wájú yẹn ayé parẹ́ ti yẹn ní bọ̀dá òun ni ìrọ̀lámù ìyá ẹ̀wọ̀n lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ló ṣẹlẹ̀ o mo ní oníṣòwò tó nìyẹn mo ní sà mo ní kọ́mọ́dà yẹn gbogbo yà mo ṣe kọ́ lẹ́yìn o mo ní n tí máa ṣe obstruction of justice lọ́pẹ́ tọ́lá bàbá wọn wọnú ẹ̀ dáadáa wọn á mú crime mi jáde mo ní èmi ti wà ní court against àbúrò yìí on civil suit tó ń dúnkòkò mọ́ àwọn tó fẹ́ ràn mí lọ́wọ́ lórí investigation mo ní ẹlẹ́ẹ̀kejì bẹ̀ criminal proceedings ti lọ mo ní warrant of arrest sílẹ̀ ti wà lórí àbúrò yìí àti ṣèyí tó ń lọ nítorí pé wọ́n fẹ́ pa ẹni tí ó fẹ́ ẹ̀kọ́ wa lórí ọ̀rọ̀ CCTV
ṣé kìí ṣe mi Samuel wà àbúrò bàbá Mohbad lẹ̀ sọ. mo wá sọ fún bàbá Mohbad bẹ́ẹ̀ mo sọ ọkọ sí. ṣé bí mi Samuel wà àbúrò wọn náà ni. ó ní mọ tó wá ní pé nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀ padà n bá sọ ọ̀sọ̀ ọkọ sí wọn ní ẹni ò yẹ ṣàkọ máa jẹ́ kẹ́ mọ̀ létà kó bá lọ. wọ́n bá lọ bá ọba ìwé ṣé kò ṣe bàbá Mohbad mo fẹjọ́ sùn ni. ṣàmọ mílíọ̀nù tí mo ti náà mọ̀ wàhálà tí mo ṣe èmi tí mo wà lọ́nà mo tún sábàdà wa. mo wá dákẹ́ mo ń wò pé ta ni mo fẹ́ fọ̀rọ̀ mi lọ mi ò gbọdọ̀ back down. mọ tí mo ní next ibi tó níbi tí wàá tọ̀ lálẹ́ tí obìnrin tí ó mọ̀ pé the next thing tí wàá rí ni pé lẹ́yìn táwọn sọ yìí tí ó bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀ tó sọ bó òun ṣe fẹ́ràn wà lọ́wọ́ lórí ọ̀rọ̀ CCTV tí lọ́ọ̀yà mi gba statement tó lọ court láti lọ defend right ẹ̀ against Mr. Muyiwa àti Ṣèyí tọ́rọ́ lọ kó lọ gbẹ̀mí ẹ̀. ó sọ yẹn fún lọ́ọ̀yà mi lẹ́yìn náà ni ọlọ́pàá wọnú estate Mohbad lọ bá nínú ilé ara ẹ̀ tó kọ statement fún ọlọ́pàá tó sign tọ́lọ́pàá ti bẹ̀rẹ̀ wádìí lójijì lẹ́yìn tí mo sọ fún ọ. Table clearance, take them home without spending much. Not only do they shoot, tó sign tọ́lọ́pàá ti bẹ̀rẹ̀ wádìí lójijì lẹ́yìn tí mo sọ fún àwọn Mohbad ìtàpàdé kọ́mándì gbàtọ́ máa di jọ́ kejì sí jọ́ kẹta bí ẹ̀yà kọ́ bọ̀ sórí social media ó kọ́ bẹ̀rẹ̀ sí gbé mi ṣe pé àwọn pé ní kókó òṣòwò wọn ò dúpọ̀ kó wọn ẹ̀yà kó kó wọn ẹjọ́ tó bá jẹ́ ìkílẹ̀ máa ṣe. àwọn wòlé kan wá sọ fún mi pé ń pè bàbá Mohbad ó ń pè bàbá Mohbad ṣé èkó nìyẹn. ẹ jọ sà ṣe rí. kí ẹ yá fún ẹ akẹ́kọ̀ọ́ tẹ̀ sí bàbá tí bàbá Mohbad ò bá tẹ̀ wá bọ̀ pa ẹ̀ mo ti fẹjọ́ sùn yìí ṣèbí yóò ní ààrẹ Gani Adams tẹ lọ. tí mo lọ fẹjọ́ King White sùn ẹ lọ wo Tribune ẹ lọ wo ọ ti yọ kúrò pé kò tó ṣe kò ń sọ mẹ́gbà. mo rí. àpò bí wọn ló ju yẹn lọ. kò sí. ṣé bàbá Mohbad tó Gani Adams rí. at the end of the day ẹ bá sọ pé èmi lọmọ mi kú tẹ́lẹ̀ ní pé ojú mò ń ṣe tákùrú yín tẹ pè tọ́wọ̀ tí máa sọ̀rọ̀ síta tí mi tẹ̀ túbú wọn tí arábìnrin sọ pé ìwọ́n pè yẹn red flag. ṣe rí ẹ má bínú. absurd. ẹ má bínú sà. very very absurd. tẹ sọ yìí. ẹ ṣe mọ mi sà. ó wà pẹ̀lú yìí. àǹtí ìlú máa ma pa yìí. èkó nìkan làwọn gbọ́. ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ àwọn eléyìí òun àwọn oníkà ló sọ́ọ́rì tó ṣe ètò. ok. ọmọ àdùnmí yá táwọn bá pè báyìí táwọn bá sọ̀rọ̀ báyìí. èkó yẹn ti fọ àwọn ọ̀bí nǹkan kò mọ àwọn. ok. ẹ̀rí ọkọ ni. ṣé pé gbogbo àlàyé tẹ ṣe. mo ti ṣe kiri ní àlàyé mo ti post ṣáàtì mi àti Mr. Muyiwa ẹ̀ síbẹ̀ nígbà tí ọ̀rọ̀ yẹn wá n tó ń bí ètò ń gbè mí ni pé mi ò sọ̀rọ̀ sí bàbá Mohbad but kò sí báyìí fẹ́ forí ajá pàdé forí kù. dandan ni kò padà wá sí. ẹni tẹ pé pé n tó bá ṣe mí ni kò ṣe. fáínà bẹ́ẹ̀ ni. tí máa sọ orúkọ bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ wá pè mí àbálàtọ̀ mo ní orúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ì lórúkọ mo wá fira mi lẹ̀ mo ń jà fún nǹkan tó dúró ìdùnnú yín ẹ̀dẹ̀ sọ pé nǹkan tí mo jà fún ẹ̀lẹ́gà fún tí máa sọ pé nǹkan bẹ́ẹ̀ lẹni tó súnmọ́ yín ṣe tẹ́ ẹ̀ kó tiẹ̀ jẹ́ báyìí lọ́dẹ ṣe ẹ̀ sì ṣojú ayé pẹ̀lú mi wọ́n mọ ní wọ́n fẹ́ pa mí jọ sí ẹ̀ pé kẹ̀ṣẹ̀ káràmásìkì ẹ̀kan ní àmì ìrí nọ́mbà yẹn mo ní ẹ̀ rí nọ́mbà yẹn kó ó tún lé náà ẹ̀ rí the same lady tọ́lù kò mọ́ gbà yẹn mo wá wọ pé so at the end of the day so aki wọ́n ṣe bákan sájọ̀ náà náà ti wá lately wọ́n sọ̀rọ̀ jáde pẹ̀lú tara àfẹni tí o bá fẹ́ bọ́ náà nípò ẹ̀ àti ìgbà yẹn àti sìn tí o bá sọ pé kò sí ewu. ṣe rí ẹni tó bá gbọ́ àlàyé tẹ́ ẹ ṣe especially níbi tẹ́ ti mọ́rọ̀ àwọn dàbí pé mo fún yín ní nǹkan kan ẹ̀gbọ́n yẹn mo fẹ́ lọ síbi báyìí o mi mọ̀ tó lè ṣe ẹ̀yin nìkan mi fún díjì babs ayé bàbá wa bẹ́ẹ̀ mi fún tíjì mi fún ẹni kankan ẹ̀ tí mo dẹ̀ ń lọ bá tó dẹ̀ kó ó dẹ̀ ní tálẹ́ fún ṣé ó mì bẹ́ẹ̀ gbàgbọ́dé fún mi nìyí àgbà o torí mi ò fún ẹnì kankan. ẹ jẹ́ wọn ló tẹ̀sí fún ni pé ọmọ ọlọ́wọ́ ló ṣe ránṣẹ́ dé tòrótòró kí má tiẹ̀ sọ pé mo fún wọn nọ́mbà kí n kò sọ létí yín pé nǹkan báyìí ni mo fẹ́ lọ rí mẹ́. bẹ́ẹ̀ ni kó jẹ́ pé ẹ̀kan fẹ́ wọ́n á ní pé ó ṣeé ṣe kí n má padà o. ìyẹn lásán. pé tẹ́ ẹ̀ bá rí mi báyìí ẹ̀tọ́ abiyamọ kò sẹ́ni èèyàn. kódà kéèyàn má jẹ́ ọ̀tá mi gbogbo bẹ́ẹ̀ ni ọ̀tá yẹn máa ọgbọ́dọ̀ pè ní pé ṣọlọ torí tá a bá ń jà kí ká ìbá ṣe sọ̀rọ̀ ìkòṣípà pàpà máa lò pé kí máa sọ yẹn jáde as my age. so ibi tí ọ̀rọ̀ ti ń bẹ tó ti wọ́n sọ ọ̀rọ̀ arábìnrin yìí ó wá ní òǹkó bàbá bàbá ṣé èkú nìyẹn tó ti máa dárúkọ báyìí kọjá kí máa sọ mo dẹ̀ wá justice. ọ̀rọ̀ ti. ìyẹn tó dùn yìí mo sọ fún yín ní kọ̀máàdì iwájú kọ̀máàdì pé àbúrò yín ṣe kọ̀ báyìí mo ti institute to legal action in fact mo ṣe pé bóyá wọ́n fẹ́ wọ́n àtàwọn ẹ̀ sí wa ṣèyí tó lọ́wọ́ ọṣẹ báyìí bí bá ṣe sọ̀rọ̀ ìwọ̀n pè mí dá pè mí pé ọ̀rọ̀ sọ́ba ìtẹ́sọ́ àbúrò mi báyìí ni àbí
káàsán ọ̀rọ̀ yìí ó ti clear bá hello wọ́n kú bàbá Mohbad ní hello wọ́n wá pé kiri. everybody dìdá ní o. wọ́n rí ìgbà tí kẹ́hìn ẹ̀ bẹ́ẹ̀ dùn àbí kiri. ẹ káàsán. ẹ̀sádà ló wá paná ọ̀rọ̀. ẹ̀sádà tí wá paná ọ̀rọ̀ yẹn. ẹ̀sádà ló ń pè ẹ̀sìn títọ̀. ẹ̀sádà ti rí pé Yomi ti bínú tán yà wá paná ẹ̀. sọ ní kò ṣàlàyé kankan ní tí mo fẹ́ ṣe ju gbogbo àlàyé tí Mr. Yomi ti ṣe yẹn lọ. ibi tẹ́lẹ̀ wọ́n fẹ́ sọ̀rọ̀ lọ́ba ni pé kí gbogbo àwọn justice seekers kí wọ́n jọ kí wọ́n kátó fi àsìkò yìí náà sọ fún àwọn èèyàn protest afẹ́ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ afẹ́ṣe lọ́ngì trend 27th of this month kí àwọn èèyàn jọ kí wọ́n jáde àwọn tó wà ní àbọ̀ tí wọ́n sí Nàìjíríà àwọn èèyàn wọn tó wà nílé bóyá ibẹ̀ yẹn jìnnà sí tí mo wà ní ìlú mọ́tò lọ ní kí wọ́n jọ ó jẹ́ 5,000. T-Bay, sell your gift card. Fast trade. Safe. Ẹ̀sìpáńdà ṣáàrí pé òun paná ìjà yẹn ní tó ń gbóná yìí lè. Ó ti tán. Ibẹ̀ ló parí sí. Honestly, after the romance between honestly speaking, Yomi, you have said it all. Kudos. Obìnrin kan tó lè gbé rẹ́ẹ̀sì ló lè fọ̀rọ̀ nà ẹ́ lórí ayélujára kò kà sí ara lọ́lẹ̀. Ẹ wo bí interview Yomi ṣe bó ṣe beautiful tó. Ẹ wo tó fi wá bàjẹ́. Ẹ wo kọ́ọ̀tì Perkins pè wọlé bó ṣe dá tó. Kò má bèèrú. Ó ní kọ́jọ́ kọ́ bá òun bẹ̀ wọ́n kọ́ yé bẹnu àtẹ́lu Yomi. Kí Rèṣí dẹ̀ sọ̀rọ̀ lọ́gbọ́n. Yomi dẹ̀ dáhùn pé kó jọ kó ignore òun pé kò sí kí rẹ̀ máa ṣẹlẹ̀. Amọ̀rọ̀sọ, àwájóbàd ó pè wọlé. Empathy Joseph Alobaje Etunse, honestly speaking. This is the gospel truth. It's either you people take it or you leave it. Ṣé rí irọ́ tẹ̀ ń pa pé Yomi kọ́kọ́ wá fún búkì yẹn ọ̀nà tó náà máa gbà dá yín lẹ́jọ́ ẹ̀ ó máa lágbára. Ẹ jọ̀ọ́ mọ́mí Adùfẹ́ ẹ máa sọ̀rọ̀ mo fẹ́ sáré rí. Okay, no problem. I will get back to. Okay. Hello, Bobole. Ẹ máa sọ̀rọ̀. Yes, ma'am. Oh, yeah. Hello, Sister Adùfẹ́. Ìyá mi ká lẹ́mà. Ẹ kú èní. Dáìn. Wọ́n ti wá ń bèrè they have to. Anyhow, ló gbọ́dọ̀ ṣe fún wa ikú tó padà yẹn. Because it could be from anywhere. Ẹ jọ̀ọ́ sà, ṣé mo lè sọ̀rọ̀? Okay. Ṣé mọ̀ pé bàbá kọ́kọ́ sọ pé àlè ló pa ọmọ òun? Gbogbo yẹn òun fẹ́ mi sọ pé wọ́n ṣe DNA. Gbogbo tí bàbá yẹn ti ẹ̀ sọ is a confused person. Ó dẹ̀ wá. Why are you talking like this? Ó wá ikú tó pọ̀ ọmọ ẹ̀. Ó dẹ̀ ní láti gbogbo ọ̀nà ló máa fi wá. Gbogbo ọ̀nà ló máa fi blame ẹ̀. Ẹ má blame bàbá rárá. Yes. Why tí wọ́n fi tó fi jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ ló right? How are you sure? Right kọ́lá gbọ́dọ̀ tí mo bẹ ní mi ò fẹ́ mọ nǹkan tí bàbá sọ tó right àbí ètò rẹ̀. Kí ló pa ọmọ bàbá? Listen, hold on. Let me ask you one question. I want to ask you a very straight question, right? Wọ́n pààyàn níbì kan, are you wearing there? You don't understand? Wọ́n pààyàn níbì kan, are you wearing there? Ìta ẹbẹ̀ ẹlẹ́yìn ń gbé. Ẹ̀dẹ̀ wa ń sọ information sẹ́yìn gbọ́. Ẹ fi ń ro 1+1 pọ̀pọ̀ ẹ̀dẹ̀ ń sọ máìlì èsì tàbí kọ́ṣà báyìí wá ikú tó pọ̀ mọ́ yín ẹ̀pọ̀ bọ́tà ẹ̀rẹ̀ ń gbọ́ ẹ̀rí ògbà ó lè dé. I'm sure it's not pretending. Listen to me. Listen. Àwọn question tí fẹ́ bí yín ná ẹ farabalẹ̀. Ṣé irọ́ tí bàbá ń pa yẹn? Ṣé ló máa mú kó ọmọ ẹ̀ jáde ni àbí kí lẹ́ mímà pé bàbá ń parọ́ kò yé mi? How are
Answer that question. That is not pretending. That is not part of it. Pretending for what? Answer that question. What is he pretending for? Tell me. Can we go Hey, hit me, man. They don't want you. What do you think he's pretending for? You don't get pretending for. Now we don't trust nobody. No, answer that question now. Wumi o le wa nbe ki baba ma dun mo Wumi. And you don't trust nobody. Tí Wumi bá mọ̀ kí bàbá ẹ̀ ló ránṣẹ́ wá pa nù dé, Wumi ma ti sọ sí. Then you tell me what you think. Remember many tó pa ti sọ now. Oh God. Question tí mo ń bi yín ni pé ẹ̀yin lẹ ní bàbá ń pretend. Right? Are you sure? I'm not saying it's pretending. Oh God, that is straight. I'm asking you, how are you sure? Okay, Mr. Budok, can you please come up with a straight question? I'm asking you, how are you sure that Baba is not part of the corporation? I've answered you. Now saying you're to buy one con, you are going to one to solo now. So what do you be telling me about Baba so? I don't know. No, what to talk now? You just want to are biased. You are just talking. Don't say that. What does he do? You are talking and you are concluding. No, I'm not concluding. I'm only trying to tell you the fact of the story. It's just a fact. You don't get? It's just a fact of the story. How do you know it's the fact? It's the fact. The question pretend for what? Okay, Mr. Koko, ẹ jọ̀ọ́ sir, mo tún fẹ́ jù nǹkankan. Okay. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ fún mi just 2 seconds. Okay. Ìgbà tí Supreme sọ pé bàbá mo ti ready kí n support yín ká competition fún Wumi. Tó bá jẹ́ pé Wumi mọ̀ ń pa ẹ̀. Okay. Kí ni bàbá máa sọ? Àǹtí ilé ẹjọ́ ká tún wá dọ̀rẹ̀. Ìyẹn tún kọ́. Okay. Ẹ má worry. Ní àwọn kan máa gidi orí gbogbo tẹ́ ń sọ ẹ má worry. Wọ́n kàn wé the time mo wà ní kan lọ́sàn. If truly pé bàbá ò mọ kan tó pa ọmọ ẹ̀. Màmá àǹtí sẹ́ni tí ò sí inú ilé lè pa ọmọ ní tí Wumi bá mọ̀ tó bá jẹ́ ọ̀rẹ́ wọlé ni kò sọ síta náà tó bá Nàìjíríà ti kúrò ní òṣèlú fún ọmọ. Ti pé wọ́n wá lọ́yọ̀ nǹkan. Ẹgbẹ́ tèmi kì í ṣe pé wọ́n wá lóru. Wumi should say something. Ẹ mú kí ló dé ṣe báyìí torí Ọlọ́run. Tó bá lọ́yọ̀ lọ, Wumi yóò ṣàṣùn lóru, wọ́n máa ní pé èèyàn wọlé, wọ́n àtáàkì wọn. They should say it out. Bàbá tó ní àlè ló pa Mohbad ó mọ àti gbogbo ẹ̀ bàbá ẹ̀sà ìgbà lọ pa Mohbad ẹ̀ mọ̀. Ẹ̀gbọ́n ti tèmi náà máa sentiment mọ́ kí ní ìtorí Ọlọ́run náà. Wọ́n ti wọ́n dà tí a ti sẹ̀. Mr. Goodluck kí ló dé tẹ̀ ha sentiment mọ́ kí ní yìí náà ẹ̀jọ̀ tó lọ. Ó dẹ̀ ń dùn mí. Come on. Àríkòkò ẹ̀sọ́ òpinà yẹn. Mo ní wọn ẹ̀fọn ẹ̀jẹ̀ kan sọ òpinà wọn. Don't get kí ni yóò ní ìdìnnà tó bá yẹ kó bàbá ló rán yàn lọ. Àwọn ohun mi ò sùn gbà àwọn 50 people ló wà níbẹ̀ wá rí pé wọ́n attack wọn wá sọ síta náà. So why people had this sentiment to this thing? It is wrong. Mo ti sọ nǹkan tó mọ̀ ọ́ ní nọ́ọ̀sì ẹ̀dẹ̀ nírọ́lù. If you the guy, come and carry your trophy. Ikú bẹ́ẹ̀ kí ni báwo? Mádà ṣé ẹnìkan lè rí mú dání nínú gbogbo ọ̀rọ̀ tó sọ láti. Àwọn ohun ni kò mú tún sọ gbogbo ẹ̀ lọ fún yín díẹ̀ ni prime boy ni. Okay, the other one nọ́ọ̀sì ni ó di mẹ́rin. Àríkòkò kí ẹ fẹ́ kó wá sọ gbogbo ẹ̀ sọ fún mi kí ẹ fẹ́ kó wá sọ. Ẹ̀mí ò ní kó sọ nǹkan kan tó bá ti mọ̀ pé òun náà kò dákẹ́. Ìwọ bàbá ló kẹ́ kí bàbá dákẹ́. Kí ló ṣe wá sí lọ sábẹ́ igi òróǹbó? Abẹ́ igi òróǹbó sọ ìlú sásánà tí ẹ̀jẹ̀ má bìíní. Bàbá sì lọ sí abẹ́ igi òróǹbó. Ẹ̀sọ́ pé kí bàbá dákẹ́ bàbá sọ pé wọ́n mú òun òun ló fún òun lókìkí. Ní problem pẹ̀lú listen àǹtí ẹ má jẹ́ kí ẹ gbọ́ tèmi. Àwíkòkò ẹ̀ tí ráyè ẹ̀ tí ready for justice. Oh God, ó dẹ̀ fún aláìbá láti lè go through ẹ̀ sọ bá ṣe lè go ready for justice. Gbogbo wa là ń pariwo kí Wumi jáde kó wá sọ tẹnu ẹ̀. Okay, the interview that Wumi do now that about Leon Baba, na be interview. What think about Baba? Did you post anything in that video? That's us. Ọ̀rọ̀ ló sọ kalẹ̀ náà. Kí ni bàbá ló ń sọ káàkiri? Òkúlòkò ni bàbá náà sọ káàkiri. May it happen to you now so that people will be sọ̀rọ̀ káàkiri. Very first time, ìgbà tó máa
interview bàbá nínú ilé yẹn. Bàbá ní ìkan lára ọmọ yẹn wọ́n ní ẹjọ́ bàbá tálẹ̀ fúra. Listen, interview bàbá nínú ilé yẹn padà kúrò lórí ẹ̀ bàbá ò sí. No, I will still always come back to it because ó sì kú ló máa pa gbogbo yẹn. Let's be logical here. Bàbá ò sí nínú ilé tí ọmọ yẹn kú sí. Ẹ máa gbọ́ ìgbà tí wọ́n máa bèrè lọ́wọ́ bàbá pé bàbá tálẹ̀ yín fura sí. Bàbá ní mi ò fura sẹ́yìn kankan àfi nọ́ọ̀sì. Àfi nọ́ọ̀sì. So ẹ jẹ́ ká come back to what Wunmi has said today. Listen to me, gbọ́n kò tẹ̀lé sọ fún wọn. Ẹ yára Nàìjíríà máa ń hà sẹ́tìmẹ̀ mọ́ nǹkan. Bàbá ò sí ilé tí yóò bọ̀ yìí ti kú. Ẹ gbàgbé ohun tí bàbá yẹn bá sọ, òun kò parọ́, ó máa bá ń bẹ̀. Ọlọ́run á dalẹ́jọ́ ń bẹ̀, òun kò pa ẹni ìwọ́n tó bá òun kò pa kí òun ló mọ Ọlọ́run máa dalẹ́jọ́ ẹ̀. But what I'm asking you people ni pé tó bá kí bàbá ló pretend pé bàbá ló rán yàn lọ pa wọn ló kó lọ pa nù ilé kó lọ pa ọmọ ẹ̀fọ́ ẹnu ilé, right? Àwọn ohun mi ò ṣáà sùn 15 people ṣáà lè sùn lọ, wọn ò fẹ́ nǹkan sí ojú gbogbo wọn tó fi wá pa bọ́ọ̀ yẹn. You don't understand? Ẹ gbà pé nǹkan tí bàbá ò bá ti sùn. Àlè fà wọ́n ti fẹ́ nǹkan sí wọn lójú náà. Ẹ jọ wọ ẹ jọ kókó tèmi ẹ má bínú èmi fẹ́ sáré bẹ̀rẹ̀. Ẹ jọ má bẹ̀rẹ̀ sáré sọ̀rọ̀. Ní tábì tí Wunmi ṣe lénìí. Ṣé ẹ̀rí ẹ̀rọ tó bá ń sọ̀rọ̀ kó máa àwọn tó máa gbọ́rọ̀. Mo ti mú pọ́ìntì bíi mẹ́rin jáde. Ó ní alẹ́ ọjọ́ tí Mohbad Mohbad bẹ́ẹ̀ wà mẹ́. Ṣé alẹ́ lọmọ yẹn kú ni àbọ̀sán? Torí tí ọba máa sọ dáadáa ni ó yẹ kó sọ pé èdè àwọn tó ti bá kọ́bà ẹ̀ wọ́n ní kò ṣe kọ́bà ó yẹ kó sọ pé èdè tí bàbá òun jọ tí bàbá òun tọkọ òun kú. So ibẹ̀ yẹn tẹ ó tún wá sọ kankan ó ní ìjọ tí títí ẹ rí MFM mo fẹ́ kó play gbẹ̀yìn ṣé gbogbo pé wọ́n jọ fẹ́ra wọn wọ́n jọ dóra wọn yẹn èmi ní Chelsea gbogbo yẹn àwọn key point lèmi ní Chelsea ó tún wá sọ kankan ó ní Mohbad ó nígbà tí lè yá mọ̀ pé 5 months ó ní kígbà tí Mohbad ti mọ̀ pé tó ti fẹ́ ó sọ àfàmẹ́tì pélé àbí báwo lọ́jọ́ pé pípé Mohbad ti mọ̀ pé òun máa kú ibùdó fún Liam nìkan ní ó fún ní àìpé 5 months mo tún wò pé ẹ ṣe gbogbo àwọn yẹn ni mo fẹ́ kí ẹjẹ kan náà ṣe gbogbo bá àwọn sí yẹn. ó Mohbad máa kú àbí bó ṣe sọ wọn yẹn ti mọ̀. náà àbí Mohbad ti mọ̀ pé òun máa kú ni bó ṣe sọ wọn yẹn bíi pé náà bó ṣe sọ bíi pé Mohbad kan ti sọ bíi pẹ̀tọ́ ti sọ fún pé wò ó ní pẹ́ kú bíi pẹ̀tọ́ ti sọ fún tó dẹ̀ ti sọ fún tó bó ṣe sọ ní pé àlejò tó dìgbà tó ti jọ́ ìgbà tó tẹ̀ fẹ́ kú yẹn náà ó ṣe kinní kan fún Liam ó fún Liam ní iPad ó dẹ̀ ra lẹ̀ fún Liam. tí wọ́n mọ ohun tó sọ ṣá ó tún wá sọ nǹkan kan ṣé ní gbẹ̀ngàn tó bá ń sọ̀rọ̀ má máa gbá rẹ̀. níbi kẹ́ni mo gbọ́ yín kájọ sọ afẹ́ discuss ìyẹn ti gbọ́ pé mo ní can we discuss. ìyẹn ni kẹjẹ ká play ṣé ní gbogbo bá àwọn sùn wọn bá àwọn sùn àwọn ìyẹn ṣé mo gbogbo gbọ́. wọ́n máa play everybody máa gbọ́ sọ wọ́n máa sọ̀rọ̀ lórí. People are not allowing somebody to talk. Mọ́ ìmí rẹ̀ ṣòro. Mo ń gbọ́ tó ń sọ kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan yẹn, mo fẹ́ dáhùn sọ́rọ̀ tó ń sọ. Ọ̀jẹ́ kí n. Ẹni kan tẹ fẹ́ sọ kó tó bẹ̀rẹ̀ sí play. Do you have anything to say? TB máa kẹ́ni. Máa ṣe ẹ jẹ́ kó play ẹ jẹ́ kí gbogbo amú pẹ́ẹ́nà pépà ká máa ẹ máa rí àwọn kọ̀ọ̀kan tó sọ. Mi ò bí ẹ kò mọ̀ fóun sọ ni o, òye mi o. Ókè àmọ́. Ẹ má bínú. Mọ́ ìgbẹ́ má bínú èèyàn kan sọ pé òun fẹ́ sọ̀rọ̀ dáàdi Sọlá àbí ó yá ìṣòro. Sọlá ṣé ẹ sọ ọkọ tó bá fẹ́ sọ. Ṣé rí ẹ̀dẹ̀ka believe ọ̀kan má believe. Ṣé rí there is no excuse for me. Kò ní excuse kankan rárá. Use your laptop àbí iPad. Ọlọ́run ẹ̀dẹ̀ka rò dáadáa. Bọ́tí àbálòpọ̀ ní dáadáa, a máa sọ ọkàn tí a ò mọ̀. The bone of contention is all the time we want to play now. Kí ló pa ọkọ ẹ̀? Ó sọ ìgbà nọ́ọ̀sì. Kí ló pa ọkọ ẹ̀? Àdúró lórí kí ló pa ọkọ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó máa wá DNA kiri. A dẹ̀ ti sọ pé DNA motive ni. So ó dàbí pé ó gbé ọ̀rọ̀ DNA sínú bíbá ẹ̀. Èmi ò tí ì wò
tẹ́ bá sọ̀rọ̀ báyìí sí èmi ò tí wò nǹkan tá a bá wò la máa sọ̀rọ̀ lé lórí. Táṣọlá. Náà ní ìsìn a ní kó wá ṣe kinní wọn ló kàn sọ̀rọ̀ property ó sọ̀rọ̀ kinní kan ìkọ̀kọ̀ ṣáà máa lead sí kankan ìgbà tó ṣe yẹ kan ṣe bá òun tó ń ṣí ilẹ̀kùn tó ṣe yẹ kan ṣe bá ṣàṣekè. MFM, you always biased. You always biased. How will you do interview? You not talk about your husband who said that they talk about DNA and property. But I thought they said there was no property before. Bunch of lies. But if people do analyze Papa Mohbad interview, every time you analyze Papa Mohbad interview, you will call Papa Mohbad. Tí wo TV yìí ní ìsìn ẹ ti sọ pé ṣé kò tẹ fẹ́ máa nọ́ọ̀sì lélẹ̀ but how many interview ni bàbá ti ṣe ẹ máa jẹ́ kó dàbí pé èèyàn support èèyàn kan sí èèyàn kan. How many interview ni bàbá ti ṣe? MFM go and die, idiot, one eye. Come on, carry from there, idiot person. You will get 1.5 eye. Olori buruku. Will they do it to your child? Shut up your mouth. Shut up your mouth and get out from there. Get out. That there's nothing he can do without informing the public. Now, somebody picking there, you not talk about what they kill you, picking you, they talk about you. Come on, I say get out from here. What they worry you? I'm going to kill you. You said Mohbad did not have anything. Now you are saying he wanted to be in control of the property. So it means you are lying to us. He's lying. It means it was the plan of yourself and that prosthetic woman, Yabodo, and that Toto Dike, that useless Igbo lady. So it was all your plan to portray Mohbad as a pauper to the public, so that people will not come to ask questions. So that people will not ask you for the property when Mohbad died. That's why you make that clause to ask as if Mohbad did not have money. So truly Mohbad is rich. So truly Mohbad has got property. Yomi, you go. You go spend time. I'm telling you the truth. You go spend time. There was one time I actually called him to ask him, like, what happened? What do we do to deserve all of this? Like, why have you been out there defaming your godchild and me? And he was like, why do I have to take Liam away from him? Why do I have to take Liam to my mother-in-law's place on the island? That means that is my husband rented apartment. That was not supposed to bring him over to meet him in a Koruju, because himself and my mother-in-law, they are not in good terms. You know, he was just trying to manipulate me. So your father-in-law and your mother-in-law are not on good terms. Yeah. Right. So he was not asking why did you take the son to the after my husband's demise. Right. So I explained to him, I made him understand that my mother-in-law has been the only one asking of Liam. He never did. Instead, he was always online, defaming us, and then I apologized to him. Okay. Yeah, I apologized. I told you also that I would bring him over to him. When was this? That was I think 3 weeks after my husband's demise. Then it was like I started going online talking about the DNA, and So he had already started talking about the DNA. Yes, that was when I called him. Right, that's when you now called him. Yes. So he made me understand that why do I have to take Liam to my mother-in-law's place? Like, is it not the owner of his grandchild? Like, trying to make me feel like a bad person. But I understand where he was heading to. So I just had to apologize to him to make things, to make things calm. Then I asked him again, like, what happened? Why are you doing this to me? Then he responded by saying, he's sure that a lot of people would have called me to tell me what you want. And truly, a lot of people called me. My dad, my mother-in-law, my husband's friend, and few people we have around literally called me to tell me what you want. And he told my father whatever that belongs to my husband, I know that I have access to. I should make sure that I hand over everything to him, including the landed property, God for Liam. So I told him the same thing that he has been telling people, like, this is what these people are telling me. And I made him understand that, Daddy, you have, like, my husband got you 2 lands before his demise, one in Ekiti and one in Ikorodu. Like, why do you want to take the one that belongs to Liam? Right. Then he was like, I shouldn't question him, that is what he wants. And I said, okay. Then he was like,
what F1, he said it in Yoruba. I don't know if you understand Yoruba. Yes, I do. Okay, so he said, lawyer promise tí mo pè pé kó gbé kó fún mi ní nǹkan ọmọ mi tó bá mi sọ wípé ó bímọ ṣé ọmọ mi náà fẹ́ máa lẹ̀ fún mi ni. Like, I don't know if I can translate it in English. So he actually said, like what effort does my lawyer, does your lawyer have? My husband's lawyer has. He requested for his son's properties, and he was telling him that he has a son. So like, who is his grandchild to start asking him to start dictating what he wants? That's why you talk about the competition between exactly. him and the grandchild. Yeah. So he said to his son's lawyer, who is the grandchild? Yeah. To challenge him exactly on mobile. My husband. I don't blame you. There are some traits that are genetically transmitted from parents to children. And when you look at Wummi's case and Karimo's case, they are descendants of the same maternal origin. And through them, you can look into the lives of their mother and their grandmother. These people are manipulative, they are evil, they are chronic liars, and they are deceptive in nature. So I believe this same trait has been transmitted completely from these parents to Wummi, and that's why she can lie effortlessly. Don't you think if Wummi had such a recording where Baba called him or she called Baba, and then Baba was asking for the properties, asking for getting, do you think Wummi would not have released it to the whole world since these days? She put her mom bad in control. Wummi did not have anything like that because that conversation never took place. There's no secret with Wummi, especially as regards anything that has to do with demeaning the personality and image of a Joseph Aloba that Wummi would not have thrown to the public. As you all know, the greatest enemy of Wummi alive today is Emperor Joseph Aloba. It is Emperor Joseph Aloba that is standing between Wummi and the royalty. It is Emperor Joseph Aloba that is standing between Wummi and Wummi getting away with murder to live expensive lifestyle. So Emperor Joseph Aloba is our greatest enemy. So if he has access to such phone conversation, she will put it out there in the public in order to gain some lost ground in terms of support base for herself. So I can put it to all everybody that is here to listen, that this girl is pathologically lying, and there was no conversation like that between her and the Emperor Joseph Aloba. So disregard that lies. One thing that most people do not know, and I was not even given the chance to talk, so I was not given the chance to say my own side of the story. We know what side of what side of the story do you want to say? Is it the same story that you said it was God of music that killed Mohbad? The same story that you told us that people that wanted to kill Liam, they ended up killing Mohbad because Mohbad offered himself as a sacrificial lamb in place of Liam. Is it the same set of story that you told us that it was the nurse that injected him to death, and then you shook the nurse's hands and told the nurse to go away? Or was it the same story that you told us that it was Prime Boy that fought him, that used spiritual knife to stab him, that resulted in his death? Or was it the same story that you told us that the guy actually died of ear infections? Or the same story that you told us that it was people that bullied him 3 years ago that eventually resulted in his death? I don't understand. Which story are you talking about? No, for that you have not told us.
We have listened to all your varieties of lies. So we have told us everything. Don't say they don't allow you to talk. What do you want to talk again? Okay. Because I feel like some things need to be addressed. I still had the mindset that I don't know how people would react if I should talk because we're not hearing anything from the Let me laugh. After 17 months, now you want to talk. I don't know how people will react if I talk. The only place these people is to talk from the prison. After you are condemned to the prison for life. That's the only place where you can talk that people will appreciate you and listen to you. Because that is your deserving permanent abode. I'm telling you the truth. So forget about any talk. If you are talking and you are not talking from the prison, nobody give a heads about whatever you are saying. Please, mommy and daddy, let us come back. Since this one is this thing, please, I'm sorry, please. Just stay to one back. I'll be right back. That alone has, made me like my low self-esteem to be very, very low because I know. Of course, you don't even have any self-esteem. A lady that will drug her husband and go to the next room to go ahead, to go and knock. What kind of self-esteem does that kind of lady have? She has zero self-esteem. A lady that will drug her husband, go out to go and knock. What kind of self-esteem does he have? A lady that will leave his matrimonial home for 3 weeks without looking back, going from one hotel to another to go and be knocking. And babalaye. What kind of self-esteem does you have? You have never had any self-esteem. Your self-esteem has never been low. What you have had is no self-esteem. There's a difference between low self-esteem and no self-esteem. What you have is no self-esteem. You are a cost to womanhood. Big one. You are an abnormality to womanhood in every ramifications. You don't have any esteem at all. I'm going to feel a shape for obìnrin. What you have is no self-esteem. When you don't have any self-esteem, there's no way your self-esteem can become high. If your self-esteem is low now, it can become high. But you have no self-esteem at all. That is it. So don't say your self-esteem has become low. And don't have self-esteem. Only self-esteem from a low. Nonsense. The audacity to at least speak on things that really matters. Yeah, so I think that is what causing the whole issue. The fact that Liam is in the... Please